Timon. Hello, daddy. Hello. Alafia ni fun gogo wa alafia fun Isa. Alafia je ko ni fi wa sele o. Ami, ami, ami loruko Jesu. Ori ofe Jesu yo di wa mu. Ami, ami Jesu. Agbara o ka ogogo pe wa wo. Ami, ami, ami loruko Jesu. Gogo yin ti e nwo. Se de share e jabo. Ami, ami, ami loruko Jesu. E ja ki awon ara ile na. Ami, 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 loruko Jesu. Ami, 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 loruko Jesu. Ami. Wọ́n mo tún wá ń gbọ́ ní àná rẹ̀ fún wa lórí ètò lánàá wọn tí wọ́n sọ pé
ẹni pa oko baba suruwe to ti mo ti n gbọ tan gberu mo nkan kakiri no ko si iju ko si wala kankan koda awon mo ti se an ti se kini tan ma nle bayi tan ma nle maro giri won fi se ayi won fi se last respect won fi se fun baba won won post poster yen na won post e pe ola na ma si won oni na ma de lati mortuary role oni an fa laipe awa na la fe lo oni mortuary ko se ti oni ku bẹẹni sẹni tí ò ní lọ kò sẹni tí ó wáyé tí ò ní kú oníwàásù orí kẹta ti sọ bẹẹ pé olúkúlùkù ń gbogbo ní ìgbà àti àkókò wà fún ìgbà bíbí ni ìgbà kíkú a nígbà tá a bíyàn àti nígbà tí èyàn ó kú gbogbo wa náà lórúkọ jésù àní kánjú kú àmì kò sẹni tí ò ní kú bẹ àní kánjú kú àmì àní ọmọ wa ò dẹ̀ ní fi wá sílẹ̀ sáyé àmì ọmọ wa ò ní fi wá sílẹ̀ sáyé àwa la ó fi ọmọ sílẹ̀ a fi ọmọ a fi wọn lẹ̀ sáyé àmì so ìgbà tí mo dẹ̀ gbọ́ nípa pé wọ́n ní ẹwà lórí iṣu lánàá bi bẹ́ẹ̀ ni mo wá pe ọmọ bàbá nínú ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó wá sọ ló bá sọ pé nǹkan fẹ́ mẹ́hẹ̀ bí nǹkan kan ẹ gbọ́ kí ló ń ṣẹlẹ̀ báwo ni preparation. Preparation lọ àwa náà ti ṣe ohun tá a lè ṣe àwa la lọ gbà wọn lọ́sípítù nígbà tí wọ́n kú a lọ gbà wọn àwa la gbọ́ wọn lọ mọ́ṣúárì olówó ta tán dà lẹ́ńbẹ́ ṣe máa gbé mọ́tò lọ gba mọ́tò gbogbo ẹ̀ ó ti já sówó sọ ilé bàbá náà dẹ̀ máa tí wọ́n sí àwọn náà nílé torí wọn ni wọ́n ṣe torí bàbá ló kọ́lé wọn fúnra wọn ẹyin àwọn èèyàn àwọn lovers náà dáwó fún wọn bàbá dẹ̀ ní ilé làwọn ó kọ so ilé wọn náà máa sin wọn sí bí ẹgbẹ́ kan àwọn náà nílé. Dẹ̀ ṣé inú estate ṣé inú estate yẹn níbẹ̀ nílé wọn wà táǹtà yẹn. No, kì í ṣe estate kì í ṣe inú estate. Okay. ara àwọn bíi tí àwọn minor ṣáàlì sọ pé minor house ṣáàlì sọ pé ṣe mọ pé ilé sọtọtọ. Bẹ́ẹ̀ni. Ṣe mọ pé àwọn ilé kan wà tó jẹ́ pé. Tí ò sí lára estate. Iná òun ti fẹ́ sọ ni ẹni tí ò sí lára estate àwọn ilé kan wà tó jẹ́ pé with 15 million ẹ ti kọ with 13 million ẹ ti kọ and the same house ẹ lè fi 40 million kọ ẹ lè 50 million kọ. Okay. Depend on quality tí yóò fi kọ so àwọn estate wa major diaspora ló wà ní àwọn estate wa major diaspora ló wà ní estate 1 estate 2 estate 3 so ibi tí ó kọ́lé bàbá sí òun náà ara ilẹ̀ tí ara ilẹ̀ tí church máa ń ta náà ni pé òun ò sí lára estate. Okay. Ò sí lára estate ó wà níbi ibi tá a kọ́lé àwọn ọmọ mi ṣẹ́gun sí. Okay, àwọn èèyàn tiẹ̀ ti ń dáhùn wọ́n ní pé wọ́n ní burial is not allowed in the estate. Okay. Àbí àárọ̀ wọn. Okay. Ọmọ lámẹ́rì ó ti yé mi. Okay. Ìṣẹ̀nẹ́sẹ̀ ní ilé wọn wà. Okay. So ibi tó ṣe dára náà ló wà. Àwọn ọmọ wa ní kíní wọlé gan wọn ni kò sí nǹkan kan wọn lọrùn yìí ni àwọn kó gbogbo ẹ lé ẹgbọ́ bò ni. Wọ́n ṣe gbogbo a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run. Kò bọ́ síbò ká tún bọ́ sórí afẹ́fẹ́ kò bọ́ síbò ká tún bọ́ bẹ́ẹ̀ pé ẹ̀yin èèyàn kò pọ̀ yẹn ò bọ́ síbò. So ìtawà lágbára lẹ́nu gbàtán separation yìí. Ìbàbí 300 ti jábọ́ lọ́wọ́ tiwa gan lóṣù 300,000 ó ti jábọ́ lọ́wọ́ tiwa láì pé anybody láì so mo àárọ̀ ìpínpà tẹ 1 billion lánàá ló wá sọ pé kò release much ilẹ̀ tí wọ́n fẹ́ dín àkàrà wọ́n ti ẹ̀kọ́ láwọn fẹ́ ẹran kékeré àwọn fẹ́ ṣùgbọ́n ní ẹ máa kò sí ìdílẹ̀ tó dáwọn èèyàn máa wá àwọn èèyàn ń bọ̀ family gbogbo ẹ̀ tó so tá a bá ní ká máa sọ nípa ti family ṣe nígbà tí bàbá wà láyé kò ní ẹ̀ka tó tẹnubọ yẹn torí ìyẹn ti lọ bàbá ti kú so ohun tí mo kàn rí ni pé bàbá jéèyàn líle láti ilẹ̀ so bàbá náà cause reason family ò fi wá but àwọn ọmọ jẹ́ kí n mọ̀ pé àwọn nífẹ̀ẹ́ bàbá àwọn gan so wọ́n bá nífẹ̀ẹ́ wọn ti ẹ̀ níyọjú rárá ọjọ́ tí bàbá ti kú lọ́mọlẹ̀ wọn ti gbé báyìí láti èkìtì náà ti ń dé pé wọ́n á kí wa kíkí yẹn pọ̀ àdúrà pọ̀ àgbàlá gabriel ní ṣubú in fact èmi tí ó ń dùn mí gan tẹ́lẹ̀ pé mi rẹ bí
batan de tan bere si ni su kon tan bere si ni gbadura ko si nti mo fe se mo won gbadura fun wa gan won ni ki se pa won fe wa pe baba le pe baba yi fe pe won family pe gbogbo nkan yen sa o sa ni bo se lo so ni pa ori ofe jesus mo gbadura ara anugba so I wanted to prepare aro la na ma si won awa na ti ni kawo eyan ki won jo ki won support wa tori orun agbala lo wa gbogbo awa agbala gebe orun wa ni beri aye wa to da won mo ni ko si kobo awon to ba ni ori ofe nipa christ nipa ori ofe jesus awon to ba to lo ma fun ni ori ofe so normally baba is 66 won 66 awon mo so pe ki soko fun ni baba won won ni ki soko fun ya won ni ki soko fun so awon to lo ma bonasita to lo fun ori ofe ni won ba bi agbara ba ti mo ìyálájì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ látànà èmi ò tún lè mí ṣẹṣẹ lè gbé yẹn wá dó àwa náà àwọn èèyàn kan náà ń pè wá pé àwọn máa ṣe kọ àwọn àṣekọ báyìí so paris ọtẹ ń lọ gbogbo ẹ ń lọ wà á ti lọ gẹẹtì wọn ti lọ gẹẹ pósí gan wọn ti gbẹlẹ ọrẹdì so a fẹ tún ilé wọn kun díẹdíẹ so then àwọn nǹkan pẹpẹpẹ ìnáwó òkú kò ṣe máa ń kàjọ pé wọn ó ṣe lè wọn ó ṣe lè ìmí à máa yọjú ni a máa yọjú ẹdẹ máa di àmọ ìṣẹ́ tó máa ṣe rẹ́ ń tán wọ́n máa ṣe bẹ́rí àwọn dáadáa wọ́n á ṣe wọ́n rẹ̀ táìsẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn nǹkan yẹn bẹ́ẹ̀ lọ so ogun ni fún kristi kò sí gbogbo ẹyin tí ẹ lè ti dìde sí mọ́mọ́ wa ìyálájẹ́ láti àná tí ẹ ti torí ìyálájẹ́ sọ pé láti àná làwọn yẹn ti bẹ̀rẹ̀ sí ní contribute lórúkọ jésù ẹ ó rí àánú gbà àánú ọlọ́run kò ní dágbére fẹ́yìn náà àmì ẹ mọ rí ìrànlọwọ ọlọrun ní gbogbo ìgbà àmì ojú ò ní tì í lórúkọ jésù ojú ò ní tì í lórúkọ jésù àmì ojú ò ní jọ ti gbogbo wa lórúkọ jésù àmì jésù bẹẹ ni yóò rí àmì jésù olúwa wa àmì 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 lórúkọ jésù ẹ ṣeun gan sa ẹyìn ẹyàn wa ẹ ṣe o ẹyìn ẹyàn wa ẹ ṣe tẹ ṣe ẹyìn tẹ ṣe ẹ ṣe o ẹyìn ẹyàn wa ẹ ṣe o ẹyìn ẹyàn wa ẹ ṣe o ẹ ṣe o kì í ṣowó nìkan o ṣe mọ mi ń lé ń sọ̀rọ̀ jù ẹ ṣàdé máa kí wa pé ẹ ṣe ẹ ṣàdé máa kí wa ọlọ́run ń kí wa o èèyàn ń kí wa o èèyàn ń kí wa ọlọ́run ń kí wa ó ní gbogbo aládẹ́gbà ní ta bá ṣe níwájú ọlọ́run gbogbo alágbà ìre wa lọ́dọ̀ ọlọ́run gbogbo ta bá ṣe bá ṣe rere bá ṣe gbogbo a máa tẹ̀síwájú lóko ṣe yàlájẹ ṣe o God bless you thank you ma thank you sir ìyá tó lájẹ lára thank you ma ẹ ṣe gan adúpẹ́ ma God bless you àwọn èèyàn wa náà kí yín àwọn èèyàn náà wọ́n kí àwọn náà dúpẹ́ torí àwọn ẹni lọ́ọ̀kan àwọn èèyàn fẹ́ràn yín gan wọ́n dẹ̀ ń ṣàdúrà fún gbogbo ìgbà mo dẹ̀ mọ̀ wípé àdúrà dẹ̀ máa gbà lágbára ọlọ́run ní fi wá sílẹ̀ ojú ò ní tì wá a ò ní ṣoore ṣe ọkàn wa balẹ̀ ẹ ṣe gan àjọ yes sir ẹ ṣe gan o a máa wà live ní àárọ̀ lọ́la ìyá láti ẹ ká iná gbé live lọ́dọ̀ yín o ó dá sà ẹ pè lẹ abáláwa ti ṣe ẹyin náà wà pé bóyá bó lẹyìn ti ṣe ti mo lè ṣe àì lọ́dọ̀ mi náà kò sí wàhálà so a máa gbé live àgbélé ni a máa ti fẹ́ sí wọn kí gbogbo wa náà ká tún pera wa sí ìrònú pèwàdà ọkàn padà torí ẹnìkan lábẹ́ ṣe ti ẹ̀yẹn ọjọ́ wo ni wọ́n dúró nítorí èmi àti yín náà tí wọ́n ó gbẹ́lẹ̀ torí gbogbo ẹni tó jáde láti inú ilẹ̀ ni ó padà lọ sínú ilẹ̀ bẹ́ẹ̀ ni erùpẹ̀ ni wá a ó sì padà In fact, ó yà mí lẹ́nu. Ǹjẹ́ tẹ́ẹ̀ bá ṣe kò sẹ́ni tí ó mú yín sí o. Kò sí ẹni tí ó mú yín sí. Ìwọ̀n bá táwọn náà dẹ̀ lè ṣe wọ́n á ṣe. Gbogbo fámílì wọn ti péjọ. Everybody náà tó ń dé wọ́n ní kò sí nǹkan kan. Àwa náà lè lọ́wọ́ yìí, àwa náà ṣe tó pọ̀. A lè ti gbìyànjú ipa wa. Ẹ̀yin tí Ọlọ́run lò, ẹ ṣe o.
ẹṣẹ́ o, ẹ̀yin tiwa náà ó da. Àmì. Ẹ̀yin tiwa náà ó da, lórúkọ Jésù, ẹ̀yin wa yóò da. Thank you so much. Ẹṣẹ́ o, God bless you. Ẹṣẹ́ gan sa. Ọlá jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa, máa rí yín bá o. Ọkàn yín á balẹ̀. Àwọn ọmọ bàbá wọn dẹ̀ jẹ́ ni tó moore bí wọ́n ṣe ń bá wa sọ̀rọ̀ yẹn. Wọ́n ṣà ń dúpẹ́ ni. Ẹnìkan béèrè pẹ́sẹ̀ pé ká ló máa dúró sí ilé yẹn, ó dàbí mo gbé sọ́kọ̀. Ok. Ìyẹn àwọn ọmọ ti bí àwọn ọmọ léèrè pé ṣé ilé máa wá di, ṣé wàá di ibi tẹ́yìn ò ní máa gbé ni? Wọ́n nínú o, wọ́n ní standard àwọn ti sin ìlú àwọn tán. Bàbá ní wọ́n láwọn ọmọ kan, ìkan lára wọn, wọ́n jẹ́ bí méjì báyìí, táwọn náà ò tó jẹ́ pé wọ́n wà ókè rárá. Wọ́n ní fọ̀dù náà pọ́n sùn máa ti ẹ̀kọ́ dúró síbẹ̀ náà káwọn tó decide ẹni tí màá gbé bẹ̀. Kì í ṣe aráàta ló máa wà bí ọmọ wọn náà ni. Ìyẹn ti wárí. Ẹni tó bá lọ́wọ́ previous video, ẹni tó ń sọ, ó ti wárí. Ó ti wárí, ó ti pẹ́ gan, ó ti wá bí ẹ̀mí ìjì rí. Bàbá le. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé wọn ṣá. Ẹyin tí ò sí nǹkan kan náà, ẹ ṣe. Ẹyin tó jẹ́ pé ẹyin fi ọ̀rọ̀ tútù, Ọlọ́run ń lò yín fún ọ̀rọ̀, ẹ ṣe. Ọlọ́run máa tẹ̀síwájú lẹ́yìn. Àtàwọn tó sì máa dìde. Ẹyin tẹ̀síwájú máa dìde. Ẹ bá ti ń ṣe àpọ́gàmì alájẹ́, ẹ máa fọ́lò wọn. She's a good woman, abiyamọ ni wọn. Ẹ máa fọ́lò péjì wọn, ẹ máa fọ́lò ẹ. Ma fọ́lò gbẹ́yìn tó wà lórí afẹ́fẹ́ báyìí tẹ́ ń wò wọn lọ́wọ́lọ́wọ́. Ẹ fọ́lò wọn, ẹ bless wọn pẹ̀lú fọ́lò, ẹ máa ṣíẹ̀ wọn. Yes, ẹ gbàdúrà fún Jerusalem bí ìlú pé àwọn tó fẹ́ yóò ṣe rere. Tẹ́yìn bá ti ń fẹ́ oríire fọ́mọ́là kejì tí ẹ̀ náà ó da. Ibi Ọlọ́run sìn wá dé làwá dé yìí, Ọlọ́run ò fi wálẹ̀, kò kọ̀ wá sílẹ̀. Jésù wí pé ẹni tó rán mi níṣẹ́, ó ní kò jọ̀wọ́ mi sí ìgbà gbogbo ló wà pẹ̀lú mi. Ìyálájẹ́ Ọlọ́run ní fi ń sílẹ̀. Àmì. Ọlọ́run ní kọ́ mi sílẹ̀. Àánú Ọlọ́run ló máa tì lẹ́yìn. Àmì. Ẹ̀yin tẹ̀ ń fọ́lò wọn. Ẹ̀yin tẹ̀ tí fọ́lò ẹ̀ máa fọ́lò. Ẹ̀yin tẹ̀ ń fọ́lò ẹ̀ máa ń fọ́lò. Ìfẹ́yìn ẹ̀jẹ̀ kó dúró digbí. Ìfẹ́yìn ẹ̀jẹ̀ kó wà ń bẹ̀. So the Lord bless you. Amen. Adèrè wọlé. Àmì. Thank you so much. Gbogbo ẹ̀ náà àárọ̀ la ló máa wáyé. Àwọn tó bèrè pé báwo ni service of song. Ok. Gbogbo ẹ̀ náà àárọ̀ la Àrọ̀ọ̀la. Àwọn wo lẹ wá ìnváìtì? Ṣé ìnváìtì gbogbo èèyàn ni? Ẹ ìnváìtì wa lórí afẹ́fẹ́. Gbogbo wa ni. Àwọn tó dìde fún wọn ti kó pọ̀ gángbà tí wọ́n kọ́lé fún wọn. Bẹ́ẹ̀ni. Ṣé mọ̀ tó fi kó odidi ilé? Ọ́ọ̀tì tí bàbá fi kó àwọn èèyàn dáwọ́ wọn dáwọ́ orí dúró. Ọ́ọ̀tì tí bàbá fi dúró. Mo rí àwọn kan wà tó máa fún bàbá lówó oṣù. Yes, wọ́n wà. Bẹ́ẹ̀ni. Màá yìí máa sẹ́ndì owó sí bàbá lóṣù. Ẹlòmíì wà níbi tẹ̀ tí ń sọ̀rọ̀ ìmá. Ẹlòmíì wà lórí péjì tẹ̀ tí ń sọ̀rọ̀. Ó wà ń bẹ̀. Tó máa fún bàbá lówó oṣù every month. Ó wà. So Ọlọ́run sọ pé bírí àjò bàbá oṣù máa jẹ́ nìyẹn. Ẹyin èèyàn wa, ẹ ṣe o. Ẹ jẹ́ á máa yára láti gbọ́. Ẹ jẹ́ á máa lọ́ra láti fèsì. Ẹ jẹ́ á máa fast láti máa gbọ́. Ẹ jẹ́ ká máa lọ́ra láti máa fèsì. Àánú Ọlọ́run yóò di wà mọ́. God bless you. Ẹsẹ̀ yàrá jí. Ẹ ṣe gan sa. God bless you sa. Ẹ ṣe o. Thanks for the honor. Thank you, ma'am. All right. Bye. Thank you, ma'am. Yes, sir. You're welcome. Thank you, ma'am. Take care. Kò ní jù báyìí lọ, ṣé ó báyìí náà ló